Ọba ikú àìrí, orísun ọgbọ́n tó wà nù ìmọ́lẹ̀ tójú kò lè wò. Olùbùkún jùlọ, ológo jùlọ, alágbára olùṣègùn wọ́lá oyin. Láì sinmi, láì dúró ní ìdákẹ́jẹ́, ó ń jọba lọ, ó kò sì ṣe aláìní. Gíga ni ìdájọ́ rẹ̀ bí òkè ńlá, ìkùùkù rẹ̀ bí ìṣù ìrè àti ìfẹ́. Ó ń tẹ́ gbogbo ẹ̀dá alààyè lọ́run. Nípa ìmísí rẹ̀ wọ́n ń gbé ìgbé wọn. À ń dàgbà, à ń gbilẹ̀ bí ewé igi. À ń sì rọ̀, ṣùgbọ́n bákan náà lọ́lọ́run. Baba ńlá, ológo, ìmọ́lẹ̀ pípé. Àwọn áńgẹ́lì rẹ̀ wólẹ̀ lẹ́sẹ̀ rẹ̀. Ìyìn wa lámú wa, jọ̀ràn wa lọ́wọ́. Ká lè rògo ìmọ́lẹ̀ tó yí ọ ká. Àmín. Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ àti àǹfààní tẹ́ fún wa lẹ́ẹ̀kan sí láti wá síwájú yín. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Ǹjẹ́ ní àkókò yìí Ọlọ́run, bí ẹ tún ti fún wa lóore ọ̀fẹ́ tí ẹ ṣí ọ̀run fún wa lẹ́ẹ̀kan sí, tẹ́ ẹ fún wa ní ìmísí ọ̀rọ̀ yín láti pín papọ̀. Àdúrà mi ni wípé ẹ̀yin Ọlọ́run yóò ti ọ̀rọ̀ náà lẹ́yìn. Ẹ ó fi ọgbọ́n yín, agbára àti oore ọ̀fẹ́ kún ọ̀rọ̀ náà bí ọ̀run ti ń ṣí láti pín ọ̀rọ̀ yín. Bẹ́ẹ̀ ni ọkàn àwọn ènìyàn yóò ṣí láti gbà. Bẹ́ẹ̀ ni yóò rí Ọlọ́run wa. A gbé yín ga Ọlọ́run wa nítorí pé ẹ ti gbọ́. Ẹnì kọ̀ọ̀kan tí ó gbọ́ ni ó jẹ́ olùbùkún. Ẹnì kọ̀ọ̀kan tí ó gbọ́ ni ó di alábùkún fún. Ọlọ́run a gbé yín ga torí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Ní àkókò yìí, yóò sì gbà wá ní ìgbà díẹ̀ bí ẹ̀kọ́ méjì, mẹ́ta àti síwájú bí Ọlọ́run bá ṣe ń fún wa lóore ọ̀fẹ́. A fẹ́ pín rírìn nínú ọgbọ́n. Rírìn nínú ọgbọ́n, àbí ká sọ wípé ṣíṣe gbígbé ìgbé ayé wa nínú ọgbọ́n. Ohun tá ń pè ní ọgbọ́n yìí, a gbọ́dọ̀ mọ̀ kí ni ọgbọ́n tó túmọ̀ sí. Ọgbọ́n ni ohun tí a fi ń ṣe nǹkan ní ọ̀nà tó ní ìyàtọ̀, tó ní ìmísí. Nígbà tí a bá ń ṣe nǹkan pẹ̀lú ọkàn tí òye ń tà ń ṣe yé wa, tí kì í kàn ṣe wípé a kàn rò ó, tí kì í kàn ṣe wípé ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni à ń torí ẹ̀ gbéṣẹ̀. Ọgbọ́n òní tí a fún wa láti ọ̀dọ̀ Ọlọ́run, ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run àbí ìpinnu ọkàn tí máa ń múni gbé ìgbésẹ̀ tí ń yọrí sí rere. Kì í ṣe ìgbésẹ̀ tí a máa sọ wípé ǹbá mọ̀, ǹbá má ti gbé. Gẹ́gẹ́ bí mo sì ti sọ síwájú, yóò gbà wá ní àkókò díẹ̀ nítorí pé ọgbọ́n yìí ó ní í ṣe pẹ̀lú ohun gbogbo tá ó ṣe pátá, ohun gbogbo tá ó ṣe nínú ayé, ìrìn wa, ọ̀rọ̀ wa, aya tá ó fẹ́, ọkọ tá ó fẹ́, iṣẹ́ tá ó ṣe, àwọn èèyàn tá ó bá rìn, ibi tá ó gbé, irú iṣẹ́ tá ó ṣe, àwọn èèyàn tá ó máa gbé pẹ̀lú wọn. Ó ní í ṣe pẹ̀lú gbogbo ẹ̀. Nígbà tí a bá ń ṣiṣẹ́ náà, báwo la ṣe lè gbé pẹ̀lú àwọn ènìyàn? Báwo la ṣe lè rìn pẹ̀lú wọn?
kí ni àwọn tí ó jẹ́ àfojúsùn wa. Lákọ̀ọ́kọ́, aya la ó kọ́kọ́ fẹ́ ni, ilé la ó kọ́kọ́ kọ́ ni, mọ́tò la ó kọ́kọ́ rà ni. Ṣé ìgbé ayé mi, ìlú òyìnbó ló yẹ kí n ti gbé àbí kí n gbé níbòmí? Nígbà tí a bá ní àǹfààní sí àwọn nǹkan tó pọ̀, báwo la ṣe mọ ibi tá ó tẹ̀lé, eléyìí tá ó ṣe? Ohun tí ọgbọ́n tó ṣe pàtàkì nìyẹn. Rírìn nínú ọgbọ́n àbí gbígbé nínú ọgbọ́n. Ará, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú wa báyìí. Bí a bá bá èṣù jà, agbára Ọlọ́run la nílò. Ẹnikẹ́ni tí ó kọjú ìjà sí èṣù yóò jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá ènìyàn gbé yóò nílò ọgbọ́n Ọlọ́run. Agbára la fi ń bá èṣù jà. Ọgbọ́n la fi ń bá ènìyàn gbé. Agbára la fi ń bá èṣù jà. Ọgbọ́n la fi ń bá ènìyàn gbé. A wo àwọn nǹkan tí ó pọ̀, bí mo ti sọ, yóò gbà wá ní àkókò díẹ̀ nítorí pé nígbẹ̀yìngbẹ́yín a ó wò lọ́nà méjì. Ọgbọ́n wo la fi lè gbé pẹ̀lú àwọn aláìgbàgbọ́? Ọgbọ́n wo la fi lè gbé pẹ̀lú àwọn tó gbàgbọ́? Torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ohun tí a máa ń rò ni pé tí èèyàn bá ti gbàgbọ́ àti ní ọkàn kan náà, ìgbé ayé wa ti rí bákan náà, ìrìn wa ti rí bákan náà. Kò sì rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Bí Ọlọ́run ti ń ṣí ọ̀run fún wa, a ó máa wo àwọn nǹkan wọ̀nyí. Ọgbọ́n wo la fi lè gbé pẹ̀lú àwọn tí ń bẹ lóde, àwọn aláìgbàgbọ́? Ọgbọ́n wo la fi lè gbé pẹ̀lú àwọn tó dàbí pé a jọ ń rìnrìn àjò yìí? Nítorí pé a ó nílò ọgbọ́n láti rìnrìn àjò ayé. Nínú ìwé Lúùkù orí kejì, ẹsẹ̀ 40, ó kà wípé ọmọ náà sì ń dàgbà, ó sì ń lágbára, ó sì kún fún ọgbọ́n, oore ọ̀fẹ́ Ọlọ́run sì ń bẹ lára rẹ̀. Ó ń dàgbà, ó ń lágbára. Agbára ẹ̀ ni ó lò láti fi bá èṣù jà. Agbára ẹ̀ ni ó lò láti fi dojúkọ ọ̀tá. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ kún fún ọgbọ́n láti gbé láàrin ènìyàn. Jésù Kristi ni. Ọgbọ́n ó mọ àkókò tó yẹ kó ṣe ohunkóhun. Àkókò tó nílò láti wà láàrin ènìyàn. Àkókò tó nílò láti ya rẹ̀ sọ́tọ̀. Àkókò tó nílò láti ṣiṣẹ́ ìyanu. Àkókò tó nílò láti fà sẹ́yìn. Ọgbọ́n yóò jẹ́ kó mọ tí ó sọ ní àkókò tí ó sọ, ibi tí ó rìn sí ní àkókò tí ó rìn sí. Nínú ìwé Lúùkù orí kejì, ẹsẹ̀ 42 bákan náà, Jésù sì ń pọ̀ ní ọgbọ́n. Ó ń pọ̀ ní ọgbọ́n, ó sì ń dàgbà. Ó wà ní ojú rere ní ọ̀dọ̀ Ọlọ́run àti ènìyàn. Ó ń pọ̀ ní ọgbọ́n. Bí ọgbọ́n ò bá ṣe pàtàkì, Jésù ò ní ní. A kàn sọ wípé alágbára lọmọ náà. Ṣùgbọ́n ó ń pọ̀ ní ọgbọ́n. Ó ń pọ̀ ní ọgbọ́n. Nínú Ìṣe Àpọ́stélì orí 6, ẹsẹ̀ 3, nígbà tí a máa yan àwọn ọmọ ẹ̀yìn, àwọn àpọ́stélì tán fẹ́ yan àwọn díákónì, àwọn àpọ́stélì sọ fún wọn pé ẹ wò ó, ohun kan la nílò tí ó gbọ́dọ̀ jẹ́ àmúyẹ àwọn èèyàn wọ̀nyí. Nínú Ìṣe Àpọ́stélì orí 6, ẹsẹ̀ 3, wọ́n torí náà, ará, ẹ wo ọkùnrin 7 nínú yín, olórúkọ rere tó kún fún ẹ̀mí mímọ́ àti ọgbọ́n. Sáwọn nǹkan yìí yé wa báyìí, tó kún fún ẹ̀mí, wọ́n ní tó kún fún ẹ̀mí mímọ́ nìkan. Wọ́n gbọ́dọ̀ gbọ́n. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní òye. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbọ́n. Wọ́n gbọ́dọ̀ mọ̀. Wọ́n gbọ́dọ̀ ní àwọn tí wọ́n ní gbégbésẹ̀ kan tí a máa bi wọ́n pé kí ló dé tẹ́ ẹ gbé, kí ló dé tẹ́ ẹ ṣe báyìí. Wọ́n gbọ́dọ̀ kún fún ọgbọ́n. Bíbélì ń wo ọgbọ́n yìí gẹ́gẹ́ bí ohun tó dá dúró fún rẹ̀, ohun tó lágbára bí agbára ẹ̀mí mímọ́. Tó bá ti kún fún ẹ̀mí mímọ́, kò tíì tó. Wọ́n gbọ́dọ̀ mọ ọgbọ́n kí ẹ̀mí mímọ́ yìí tí ó fi ní dágbére fún wọn. Nítorí pé láìsí ọgbọ́n, ẹ̀mí mímọ́ kò ní ríbi jókòó.
bó tilẹ̀ jẹ́ pé nígbà míì ẹ̀mí mímọ́ yìí ó máa ń fún wa ní ẹ̀mí ọgbọ́n, ó máa ń fún wa lẹ́mí ọgbọ́n. Ṣùgbọ́n bí a bá lo ọgbọ́n yìí kí ọgbọ́n yìí wà, ẹ̀mí mímọ́ ò ní ríbi jókòó, a ó kàn lò ó, kò ní lè ṣe tí Ọlọ́run fẹ́ kó ṣe nínú ayé wa nítorí pé a gbọ́n. Ẹ sì rí i pé ní ẹsẹ̀ kẹwàá Iṣẹ́ Àpọ́stélì yẹn, ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn tá a yàn tí í ṣe Sífánù, wọ́n ní nígbà tó ń sọ̀rọ̀, ó ní wọn kò lè kó ọgbọ́n àti ẹ̀mí tó fi ń sọ̀rọ̀ lójú. Ọgbọ́n tó fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀ àti ẹ̀mí. Ẹ rí i pé ọgbọ́n àti ẹ̀mí Ọlọ́run wọ́n gbé sórí ìpele kan náà. Bàbá ní ẹ̀mí Ọlọ́run, ta ní agbára Ọlọ́run. Bí a bá ní ọgbọ́n, a ó fi gbogbo ohun tó kù ṣòfò ni. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti fi oore ọ̀fẹ́ àti àánú tí Ọlọ́run fún wọn náà ti fi ṣòfò nítorí pé wọn gbọ́n. Alágbára tí ò sì lérò ìní, bàbá ọ̀lẹ ni. Nǹkan fi ń pé alágbára tí ò lérò, alágbára tí ò gbọ́n, tí ò mọ àsìkò tó yẹ kó lo ọgbọ́n rẹ̀. Mo gbọ́ nǹkan kan nípa àwọn ẹranko búburú, pàápàá jùlọ ejò. Wọ́n ní bí ejò ṣe wà wípé kì í kàn dédé lo oró ẹ̀ nítorí pé oró yẹn kì í ṣe tí máa ń gbénú ẹ̀ títí láé. Tó bá sì í lò, àsìkò tó yẹ kó lò kò ní rí mọ́. Ó níye ìgbà, ó níye ohun tí Ọlọ́run fún wọn tán lè lò. Tí kì í bá ṣe wípé nǹkan dojú ikú, wọn kì í dédé lo oró wọn nítorí pé ohun tó lè tán ni. Bí alágbára bá wà tí ò gbọ́n pẹ̀lú ẹ̀, yóò ṣe agbára yẹn lò. Àsìkò tó yẹ kó lò, agbára ó ti tán. Wọn kò lè kojú ọgbọ́n tí Sífánù fi ń sọ̀rọ̀. Wọn kò lè kojú ọgbọ́n àti ẹ̀mí tó fi ń sọ̀rọ̀. Nínú Ìṣe àwọn Àpọ́stélì orí keje ẹsẹ̀ kẹwàá, ó ní ó yọ kúrò nínú ìpọ́njú rẹ̀. Ó fún Jósẹ́fù ní ọgbọ́n Ọlọ́run, ó fún ní ọgbọ́n, ó sì mú kó rí ojú rere. Ọgbọ́n ló irú kí ló fi lè gbé láàrin àwọn tí ò ní ìgbàgbọ́ bí i tiẹ̀, àwọn tí kì í ṣe ẹ̀yà ẹ̀. Báwo ló ṣe lè gbé láàrin wọn? Báwo la Ẹ́sítérì ṣe lè gbé láàrin àwọn tí wọ́n ń pinnu pé wọ́n pa ẹbí rẹ̀, wọ́n pa ìlú rẹ̀ nítorí pé àti ọba àti Hámánì wọ́n pinnu pé gbogbo àwọn Júù. Báwo ni ọba ò ṣe mọ̀ wípé ẹni tó ń gbé láàfin tòun Júù ni? Ọgbọ́n tó mọ ohun tó yẹ ká sọ lásìkò tó yẹ ká sọ, nígbà tí ó ti yẹ ká sọ. Kò sí bí inú ṣe dùn tó, kò sí bí àǹfààní ẹ̀ ṣe wà tó. Ohun tí ò yẹ ká sọ, ọgbọ́n ò ní jẹ́ ká sọ. Ẹ́sítérì kò pariwo ibi tó ti wá, kò jẹ́ kí wọ́n mọ ibi tó ti wá, àfi ìgbà tí ó dé góńgó tó dé àkókò tó nílò ẹ̀. Ọgbọ́n, Ọlọ́run fún Jósẹ́fù ní ọgbọ́n. Nínú Ìṣe Àpọ́stélì kan náà, orí keje ẹsẹ̀ kejìlélógún, a sì kọ́ Mósè ní gbogbo ọgbọ́n ará Íjíbítì. A kọ́ ní gbogbo ọgbọ́n ará Íjíbítì. Ní ìlú kan sí ìlú kan, lórílẹ̀-èdè kan sí èdè kan, ní ẹ̀yà kan sí ẹ̀yà míì, a nílò ọgbọ́n láti bá wọn gbé. Nínú ìwé Kólósè orí kẹrin ẹsẹ̀ karùn-ún, Bíbélì ní ẹ jẹ́ ọlọ́gbọ́n ní bí ẹ ti ń ṣe pẹ̀lú àwọn tí ń bẹ lóde. Àwọn tó jẹ́ aláìgbàgbọ́, ẹ ní ọgbọ́n, ẹ jẹ́ ọlọ́gbọ́n bẹ́ẹ̀ tí ń bá wọn lò. Ìrántí wọ́n gbọ́n ní àkókò tiwọn. Ìran àrékérekè wọ́n gbọ́n ní àkókò tiwọn. Bí ẹ ti ń bá wọn ṣe, ẹ jẹ́ ọlọ́gbọ́n pẹ̀lú àwọn tí ń bẹ lóde. Kí ẹ sì má ṣe sí àǹfààní tí ẹ bá nílò. So ó fi hàn pé àǹfààní wà tá a lè sọnù nígbà tí ó bá sí ọgbọ́n. Nígbà tí ó bá sí ọgbọ́n, ẹ jẹ́ ọlọ́gbọ́n bí ẹ ti ń ṣe pẹ̀lú àwọn tí ń bẹ lóde. Àwọn aláìgbàgbọ́, ẹ jẹ́ ọlọ́gbọ́n. Ẹ má sọ pé a ti wọnú ara, kò sí wàhálà. Ẹ jẹ́ ọlọ́gbọ́n ní Bíbélì wí. Ẹ jẹ́ ọlọ́gbọ́n pẹ̀lú àwọn tí ń bẹ lóde.
irú èèyàn tó wù tó ń bẹ lóde tí ó bá ti ṣe nínú Kristi, a nílò ọgbọ́n láti rìn pẹ̀lú wọn, láti bá wọn gbé, láti ṣe ohun gbogbo. Nínú ìwé Oníwàásù orí 10 ẹsẹ̀ 10, ó ní bí irin bá kú ojú tí ò lè pọ́n ojú ara rẹ̀, ǹjẹ́ kí ni ó fi agbára sí? Ó ní èrè ọgbọ́n ni láti fi ọ̀nà hàn. Èrè ọgbọ́n a máa fọ̀nà. Ohun tó kújú yìí kí la ó ṣe? Nítorí pé agbára ọ̀ràn tó ti kújú, kí la ó ṣe tí ó fi mú, tí ó fi lè ṣe ní tá a fẹ́ kó ṣe? Èrè ọgbọ́n ò ní pé ń fi ọ̀nà hàn. Nínú ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5, Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5, bí ó bá kó ọgbọ́n fún ẹnikẹ́ni kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Bí ó bá kó ọgbọ́n fún ẹnikẹ́ni kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ń fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ tí kì í sì bá ni wí, a ó sì fi fún. Ará, ó ní bó bá kó ọgbọ́n fún ẹnikẹ́ni, bó bá kó ọgbọ́n tí ẹnikẹ́ni ò bá mọ̀nà, ẹ rántí pé Oníwàásù tá wà, ó ní èrè ọgbọ́n ni láti fọ̀nà hàn. Nígbà tí a bá mọ̀ nǹkan kó tó yẹ ká ṣe, ohun tá a nílò ọgbọ́n. Ó ní bó bá kù, ẹ jẹ́ kíru ẹni bẹ́ẹ̀ kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ará, bí ẹ̀kọ́ yìí ó sì máa tẹ̀síwájú nígbà tí a ó tún pàdé, a ó máa wòye báwo la ṣe fi ọgbọ́n gbé láàárín àwọn aláìgbàgbọ́. Báwo la ṣe gbé láàárín àwọn aláìgbàgbọ́ pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti fi àkókò wọn ṣòfò nínú àìgbọ́n wọn. A máa wo àpẹẹrẹ àwọn èèyàn nínú Bíbélì bí wọ́n ṣe fi ọgbọ́n lò pẹ̀lú àwọn tí ń bẹ lóde. Ará, mo gbàdúrà pé Ọlọ́run kò ní jẹ́ ká ṣì àkókò àti ìgbà wa lò bí a ti ń wojú Ọlọ́run, tí a fẹ́ pàdánù ẹ̀mí, owó àti àwọn nǹkan tí Ọlọ́run fún wa. Ọgbọ́n Ọlọ́run tá a fi ń gbé láàárín ènìyàn láì ṣubú, láì sáré, láì sóore ọ̀fẹ́ Ọlọ́run nù, Ọlọ́run nínú àánú rẹ̀ yóò fi fún wa. Mo gbàdúrà lórúkọ Jésù Olúwa pé ọgbọ́n Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run tí máa ń múni gbé ìgbésẹ̀. Torí Bíbélì ní ọ̀nà kan wà tó dára lójú ọmọ ènìyàn bí ó bá ń fojú ara rẹ̀ wò lọ,